kide olopo yi ba wa epon ko dilo po yi olorun o pon yin le baba ko dilo po yi olorun o pon yin le baba o lo gbe mi lo si eje pelu wa fayin de ka bie si olodumare ka bie si ko dilo po yi eje ba fun won ni atewo won se mo yen tori olorun ko li mi baba mi ya aso apon ni o ba la ye ni ko bere ko de se fun enbi o yi o ili ninu ho meje ti olorun se fun yin ewo le le mule fun se ni bi abi ninu le oni baje o meji lolorun se fun yin be se duro yi se ni bi se ni bi abi ninu le ni bi ni bye bye ni bi bye bye o meji temi ba ni mo fe mu wole nko iro ade fun oni o eleyin o kini risi yawo won ni elokan yin wa eyin wa seri kan eyin wa ro seri owo ini seri owo ini seri owo ini asiri owo ini oni e o owo ini oni o so ta were se mo so oni ya were baba oni seri mo ka o so so ta oni oni 20 ko ti to be oni 30 ko ti to be oni 500 ko ti to be ko ti le o e wa ka mic ki won lo le se mo ti so lai se paso lai se paso ke yo de pe yan lowo kan pe ko de mo ko de mo bo ala ni ko ba fe fun yan lowo ni da yan la apele oriire ni ko ni da yan la mu gbogbo mo ti ki won ra ifon ba na le ni de ni ni golire golire eyan re eyan re somebody ni won ri won ra gbadari mo tonu kini 200 to ba le we ba mu so ke bi eni ya mo ni won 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 ra gbadari won ma da ebi ka eni binu ni eko ji na ba na wo golire awon eyan no eri kan awon eyan no alawo mo ke to wa ma to se o ki le ti me le to se ki ni bye bye ki ma to bye bye mo ya we ma to se ko le fe o ma koko mi se je tori ma to se ko le fe o ma ti pe de ma to se ko le fe o ala se la baba mi to se ko le fe o ya we re so tan e ni ya we re so tan owo ini so ti tan e we ni ala wa mo yan e we ni ala wa mo yan awon person somebody so mo me yan bayi aye we re lo se yin dadi ejo to lohun to ma bi ere to ma bi ere pe enikan bota olo si ye ejo dadi to ba to be awon mo ba na e won de na e ba nkan number yin fe yi kan nu e ko pe nikan bota to ba to be eno fun me ma ye ki yawo yi mo e ma wori gbogbo yin na le ma gbowo e ki bi ku ire ni ma rowo ina dada so ye ri e se eni eni pe ma rowo ina dada so wo yi e la ya talibarika ma bi na owo yi gbogbo eyan bi amo aye e sadura fun aye o aye o e sadura fun mi e ti ma ma re lowo yi aye o so ye dada ma pin ti eni o seri goli awon owo mi ti fe bole o ni 2000 ba nko seri goli awon eyan no dadi mi aran le mo da eni daran olohun o imori ba olohun o seun eyan ni ah won ti ni won eri fun badan olohun nba gogo gogo kini mama ni olohun ibara la wa le o lawon eyan ni bo ba ti ki sa awon ero abeeri e se dadi mi olohun da fun yin se ti ri ore o e se un gan ni o ni o e se mo ta o ni o won ti fe fowo ba mi je bayi o ni o won ti fe fowo segun to ba fe lo make up to se do iwo to ran Jerusalem ni ki nje nlo ko saye Jerusalem bayi were se yin ni e se un gan ni sa olohun a pon yin le sa ko saye Jerusalem bayi segun ma joku wa gowo yi olokuku ni oni ah ah Osaye Jerusalem. Eniyin ni. Ko se ni saye Jerusalem. Aye wa Jerusalem o. E se on dadi mi o da fun yin sa. Ronke. Sa. Ma ya ju si ni mo mo yan. Were ni. Mo mo yan. Were ni yin. Ni gbogbo bi to wa yi. Paso nikan lo mo. O da ki paso jade. Ko le pe paso jade. O to be. Pato nikan lo mo. Leyin paso to daru pelu mi bi to mo. Mo mo baba Olorun. Emi na mo baba Olorun. Emi na baba Olorun. Emi le pe ko jade. To ma bi ore pe baba Olorun ko bota. To ba ma de lohun. Akuru. Emi ayo. Wọ́n ní dẹ́ ló láì dáa. Ẹ máa ń pe ẹrú ọlọ́run bàbá ọlọ́mọ òní gangan. Wọ́n ní dẹ́ ló láì dáa. Torí bẹ̀rẹ̀ ní sáyẹ̀ rí ọwọ́ bí láti wá dojú sí mi ni. Bẹ́ẹ̀ o ń gidi kúrò lẹ́kọ̀ọ́ wá dojú sí mi ní ìbàdàn. Tó máa tó bá tó bẹ́ẹ̀ takù mi ti máa ní takù ẹ̀ níbi. Ẹjọ́ ẹ bá ń wá ọmọ ọlọ́mọ lórí ọlọ́run. Ẹjọ́ torí ẹ bá ń wá ẹrú ọlọ́run Ọrẹ mi nu ọrẹ mi nu ọrẹ mi nu.
Since you're by the jack on the door, I'm by the door.